Ògo ni fún orúkọ Ọlọ́run ní òkè ọ̀run. Hallelujah. Mo kí bàbá mi ní òkè, mo júbà rẹ̀. Ọba tó lè pa tó lè jì, gbogbo ìdílé Jésè ẹ̀kànkàn Fáráò. Apá ńlá tó solé ayé ró, ọba àwọn ọba Ọ̀bágídé ọba ògo. Mo fi ọpẹ́ àtìyìn fún ẹ pé o jẹ́ ká rí ọjọ́ èní yìí, ọjọ́ ìsinmi third Sunday nínú oṣù April 2021. Mo fi ọpẹ́ àtìyìn fún yín ní orúkọ Jésù Kristi Násárẹ́tì àmọ́. Bàbá ẹ gbọ́ pé ẹ gba àyìn wa fún ọjọ́ èní yìí, fún sísùn jíjí, lílọ sí ìjọ mímọ́ yín dípadà, fún gbogbo oore àti ipá àti ìbùkún àti ọwọ́ agbára yín tí ẹ nà jáde nínú ìsìn ọjọ́ èní yìí ní gbogbo orílẹ̀-èdè àgbáyé ní ibi tí wọ́n ti ń pe Jésù Kristi ní òtítọ́ àti òdodo. Bàbá ẹ gbọ́ pé ẹ gba àyìn wa. A dúpẹ́ lọ́wọ́ yín lórí ọwọ́ òróró tẹ lò tí ẹ fi bọ́ wa nínú ẹ̀mí. A dúpẹ́ lórí gbogbo irinṣẹ́ kọ̀ọ̀kan tẹ lò. A dẹ̀ dúpẹ́ ní gbogbo àwọn tí wọ́n wá jọ́sìn nílé ìjọsìn náà pé gbogbo wọn ló bá yín pàdé. Bàbá ẹ wá gbọ́ pé ẹ wá gba àyìn wa. Olúwa ẹ ṣeun, mímọ́ ẹ ṣeun pé gbogbo ọkàn tó wá tí kò tí mọ̀ yín lólùwà àtolùgbàlà ni wọ́n fi ẹsẹ̀ wọn múlẹ̀. Gbogbo ọ̀nà téṣù fẹ́ gbà láti fà wọ́n padà sínú èébì wọn, sínú wàhálà láti fi ojú ògo yín bolẹ̀. Wọn ò lè fi ojú ògo tí yín bolẹ̀ nítorí kí ni kò sí ẹni tí ó lè bá yín ṣíà ògo tí yín. Isaiah 42:8. Bàbá mi ẹ wá gbọ́ pé ẹ wá gba àyìn wa ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àmín àmín ní orúkọ Jésù Kristi. Ọmọ Ọlọ́run, mo kí yín ní èní yìí ní orúkọ Ọlọ́run ọba àṣẹ̀dá dẹ̀dá mẹ̀dá, ọba tó lè pa tí kò lè jì, gbogbo ìdílé Jésè, ọba àwọn ọba Ọ̀bágídé ọba ògo, atófaratì Fadékẹ́mi Fadérẹra, olúborí ayé ọ̀ràn ọmọ níṣẹ́ fàyàtì, gbogbo ìdílé Jésè àfetúlùkọ́ran bí ajere, ọba tí ojú ẹ̀ tó lé tó tóko, ọba tí kò ní kanlẹ̀kùn kó tó wọlé tọ ẹ̀dá wá, a tún orí ẹni tí kò sunwọ̀n ṣe, a gba ògo lọ́wọ́ ológo láti fún olófo, a mú ògo jáde nínú ayé olófo, ọba tó ń pabidà tó ń sọ bidire. Ìbà rẹ lọ́jọ́ èní yìí, ìbà rẹ, ìbà rẹ, ìbà rẹ, ọba tí kò ń fi ti àdá àti ìbọn ṣe, ọba tó jẹ́ pé tí ó bá dé òrùn já rẹ̀, àwọn tí wọ́n kojú ìjà sí náà ló máa tún fi ṣe òrùn já rẹ̀. Gbogbo ìdílé Jésè, ìbà yín ní ọjọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àmín. Ọmọ Ọlọ́run, mo ní èrò pé àlàáfíà ni mo bá yín. Àlàáfíà Ọlọ́run ní fẹnikẹ́ni kí wálẹ̀ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àmín. Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ẹ jẹ́ akọrin díẹ̀ ká fi yin bàbá wa lókè, nítorí pé kí ni kò sí Ọlọ́run tí ó dàbí Orímọládé tí èmi àti rẹ̀ ń pè tí ó dẹ̀ ń dá wa lóhùn ní àkókò tí ó yẹ kó dá wa lóhùn. There's no friend like Jesus. There's no friend like Jesus. There's no friend like Jesus. Ìyìn yẹ Ọlọ́run mi o, ọba tó ń gbọ́ àdúrà o, ògo yẹ o onílé ayọ̀ o, ọba tó ń gbọ́ àdúrà o. Òun nìyìn àti ògo àtọ́lá ń yẹ. Ọmọ Ọlọ́run, mo lérò pé mo bá yín ní àlàáfíà. Mo kí yín ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àmín. Ọ̀rọ̀ tí a sì wà lórí ẹ̀ ní in the valley of decision, ní orí àpáta tí wọ́n ti ń pinnu, tí ẹ̀dá ti ń pinnu pé èní gangan ni Jésù yóò sọ̀rọ̀ òun dayọ̀. Wọ́n ń ṣeré ní orí àpáta yẹn ní òru tí àwọn ènìyàn ti ń kóra wọn jọ láti sọ ọ̀rọ̀ pàtàkì, kò ṣeré ń bẹ̀. Ọmọ Ọlọ́run, a moment ni mo pé ti àná, tí èní yìí ni pé yẹra ẹ wò, járe ẹ gbà, bí obìnrin tó ń kọrin, bàbá já mi gbà kíákíá, já mi gbà wéréwé, já mi gbà, járe ẹ gbà. Ọmọ Ọlọ́run, in the valley of decision, ní orí àpáta
tí wọ́n ti ń sọ̀rọ̀ pàtàkì wọ́n ń ṣeré bẹ́ẹ̀. Tí o bá wà ní ilé ìjọsìn àbí o wà pẹ̀lú ọ̀wọ́ ènìyàn kan tó dẹ̀ rí pé o ní ìtẹ̀síwájú nínú ọ̀rọ̀ ayé ẹ, nínú ìjìnlẹ̀ Ọlọ́run, ọmọ Ọlọ́run, yẹrẹ ẹ wò ní orí òkè tí wọ́n ti ń sọ̀rọ̀ pàtàkì, in the valley of decision, where meetings have been held to discuss an important issue, how to break forth in life, how to defeat this enemy. There's no play there. Neither there's no any discussion apart from a way out. There's no grammar, there's no amount of grammar you can blow to defeat your enemy. Kò sí òyìnbó kan tó lè sọ tí Èṣù gbọ́, àbí tí Gòláyátì gbọ́, àbí tí Wall of Jericho gbọ́, àbí tí Fáráò gbọ́. Ẹ gbọ́ nígbà tí Mósè sọ fún Fáráò, Olúwa àwọn ọmọ ogun Hebrew sọ pé ká sọ fún ẹ pé fi àwọn ọmọ òun lẹ̀ láti jẹ́ kó wábi tó máa ti lọ sí òun. Ẹ gbọ́ ohun tí Fáráò sọ. Ó ní ta ni Ọlọ́run Hebrew yẹn wọn mọ̀. Ẹ lọ ka nínú Exodus chapter 3, chapter 4. Ẹ máa kà lọ bẹ́ẹ̀ yẹn. Ó ní òun ò mọ Ọlọ́run Hebrew tí wọ́n sọ yẹn. Ẹ wá rí nígbà tó dé chapter 12, àṣèyí wùn lọ́lọ́run nítorí pé kíni ogun tí Ọlọ́run fẹ́ ṣẹ́, ogun tó ní gbérí mọ́ ni. Ó bẹ̀rẹ̀ sí máa dé ọkàn Fáráò. A bá Moses sọ̀rọ̀, a ní Moses yá lọ bá, ó máa gbọ́sẹ̀ lẹ́nu. Kí Moses tó débẹ̀, a tún ti di ọkàn Fáráò lé. Moses a tún padà, a tún sọ fún, ó yá lọ bá, lọ ṣe lé fún. Kí Moses tó débẹ̀, a tún ti ọkàn Fáráò nítorí pé kíni ó fẹ́ jẹ́wọ́ ọwọ́ ọ̀tún rẹ̀. Ó fẹ́ dé kémi àti rẹ̀ mọ̀ pé ọwọ́ ọ̀tún òun tó lágbára gidi gan ni. Ó fẹ́ jẹ́ kémi àti ẹ mọ̀ pé ọwọ́ ọ̀tún bàbá Elédùmarè, ọwọ́ ọ̀tún tó lágbára gidi gan ni. Ọmọ Ọlọ́run, wọ́n ń ṣeré ní òru. O ò lè mú àyànmọ́ ṣẹ tí ò bá fún ọ̀já gírí. Tí Áánà ò bá fún ọ̀já rẹ̀ gírí, kò lè bí Sámúẹ́lì. Ó ti tó kí Sámúẹ́lì wá sílé ayé láti wá dà òróró sí Dávìdì lórí. Nítorí kíni Élì àti àwọn ọmọkùnrin méjì tó bí, ọkàn wọn ti dàlú, kòkòrò ti wọnú ẹ̀wà wọn, Ọlọ́run ò lè lò wọn. Ṣùgbọ́n Ọlọ́run wá inú ẹni tí ó máa gbà rán Sámúẹ́lì wá sílé ayé kó wá dà òróró sí ọba tòun, kó dẹ̀ fi ẹlòmíì rọ́pò Élì. Àfìgbà tí Áánà pinnu pé Ṣílò tóun lọ yìí, 1 Samuel lẹ́tì máa rìn chapter 1, chapter 2 máa wò. Ṣílò tóun lọ yìí, òun láti bá Ọlọ́run Ṣílò pàdé, òun láti bá Orímọládé pàdé, òun láti bá Ọlọ́run David, Bishop, Papa Adégbóyè Adéjàre, Adégbóyè Adéjàre, Ọlọ́run Papa David Oyèdépò, òun láti bá pàdé. Ọlọ́run Bishop David Abíóyè, òun láti bá pàdé. Ó fún jẹ́ rẹ̀ gírí ni pé bàbá já mi gbà, wérewére já mi gbà, kíákíá já mi gbà. Wọ́n ti ń fi àgàn àìbímọ, wọ́n ti fi ń bú òun. Ṣùgbọ́n ní Ṣílò orí òkè tóun lọ yìí, òun ò lọ ṣeré mọ́ bẹ́ẹ̀. Ọkọ ẹ̀gbóúnjẹ fún òun ò jẹ o. Ó ní oúnjẹ kọ́ ló bá òun, wọ́n gbómi fún, wọ́n gbé ọtí fún. Ó ní tó bá òun kọ́ nìyẹn. Ó ní Ọlọ́run Orímọládé, Ọlọ́run David Ọláníyì Oyèdépò láti sọ̀kalẹ̀ láti bóun pàdé lénìí yìí. Ó dẹ̀ sọ̀kalẹ̀, ó dẹ̀ bá tiẹ̀ pàdé nítorí kíni wọn kò dẹ̀ kí nǹkan kan distract òun. Ó lè ti máa wà nínú chọ́ọ̀chì kan àbò wà nínú gúrùpù kan, ó ní lọ síwájú, ó ní tẹ̀síwájú.
ó dẹ̀ lè máa sọ pé ògbóyìnbó tí wọ́n ń sọ nítorí kí ni bí òyìnbó ni wọ́n ń sọ nílé church yẹn. Wọ́n tún lè máa fojú wò ẹ́ pé irú aṣọ wo ló dẹ̀ ń wọ̀ báyìí. Wọ́n tún lè máa fojú wò pé iṣẹ́ wo ló ń ṣe. Ó dẹ̀ tún lè máa fojú olè wò ẹ́. Wọ́n ní ẹ lára nínú church ilé ìjọsìn nínú group prayer warrior tó ń lọ yẹn. Wọ́n ní ẹ lára. Wọ́n ní ẹ lára. Ìwọ ni kò tara ẹ gidi kò jí. Ó lè má jẹ̀bi tó yẹ kó wà nìyẹn. Màá sọ nǹkan kan fún yín lè níyì. Màá ṣí yín ní etí kẹ́ gbọ́ pé àwọn ènìyàn wà alẹ́ni bọ́rọ̀ ni wọ́n. Asuni báre ni wọ́n. Instrument ni wọ́n jẹ́ tí Ọlọ́run máa ń lò láti gbé ọmọ rẹ̀ dé orí ìtẹ́. Sí orí àpáta, sí orí àpótí, sí orí ipò tí ẹlẹ́dàá rẹ ti yàn mọ́ ẹ látòde ọ̀run wá, tí ìwọ náà dẹ̀ wá ṣiṣẹ́ takuntakun láti lè fi mú àyànmọ́ ṣẹ. Nítorí pé kí ni, kò sẹ́ni tó lè mú àyànmọ́ ṣẹ ní ayé yìí tí kò bá múra, tí ò bá fi tìpátìkùkù gbà á. Nítorí pé ìwé Matthew 11:12 sọ fún wa pé only from the time of John the Baptist the kingdom of God suffer violence. Our destiny to fulfill destiny suffer violence, but the violent people tìpátìkùkù ọ̀wọ́ ènìyàn ni wọ́n gbà, take it by force. Matthew 11:12. Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run. Tìpátìkùkù ni wọ́n fi ń gba àyànmọ́ wọn láti mú àyànmọ́ ṣẹ. Tó pé àwọn kan wà tí wọ́n máa ń jí ògo ológo. A rí ògo ṣáájú ológo. A jí ológo ológo lò. A gba ògo ológo fún ọmọ tiwọn. Wọ́n wà tó dúró síbẹ̀ nínú òkùnkùn. Nítorí ẹni ìwé mímọ́ sọ pé òun náà yóò gba gbogbo oore kèfèrí ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, ní gúúsù, ní àríwá. Òun yóò fún ọmọ tòun. Ọmọ Ọlọ́run, kí ni à ń sọ báyìí? In the valley of decision, wọ́n ń ṣeré bẹ̀. Yẹ́rẹ́ ẹ wò kó dìde. Wọ́n ń fún ẹni, ìbébí náà sọ fún wa pé inú Galatians 5:25. Ó ní tá bá ń gbé inú ẹ̀mí, ẹ tún dédé ká máa rìn inú ẹ̀mí. If we are living in the spirit, let us also walk in the spirit. Ká ní fura. Wọ́n lé wa nílé ìjọsìn yẹn ni. And develop ń bẹ̀. Ó lè wà nílé ìjọsìn fún ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta, ọdún mẹ́rin. Kó má rí padà. Tí wọ́n fún ààrẹ ò bá tán rẹ̀ o. Nítorí pé kí ni, ọwọ́ mi wà. Bẹ́ẹ̀ ṣù wọ́n mà lásán ni wọ́n jẹ́ nílé ìjọsìn. Wọ́n ń ṣe ohun tí wòlíì Ọlọ́run bá sọ látorí pẹpẹ fún wọn. Wọ́n mú ṣe. Ìwé mímọ́ dẹ̀ sọ fún wa ní inú 2 Corinthians 20:20. 2 Corinthians 20 sọ fún wa pé ó ní gba Ọlọ́run rẹ gbọ́ àti àwọn wòlíì rẹ̀, nínú bẹ̀ ni iye tìrẹ wà. Tẹ́ bá gbọ́ Ọlọ́run gbọ́, ó ní ẹ jẹ́ ká gbọ́ àwọn wòlíì. Wòlíì wa sọ fún látorí pẹpẹ. Ó ní pé ẹ gbà àwẹ̀, ẹ gbàdúrà, ẹ jí lóru, ẹ mú owó kẹ́ fún àwọn aláìní, ẹ gbéyàn sínú mọ́tò, ẹ fún sanwó sílé Ọlọ́run láti kọ́lé Ọlọ́run kó lè gbòòrò sí. Wàásù, gbàdúrà fọlọ wàásù, gbàdúrà fọwọ́kọ̀ tó ti ṣáko lọ kí wọ́n lè padà wá. Ìwọ wọn sọ pé wàhálà ti gbà wo ní ọ̀sà, ó lè ṣe lè ṣe. Ọwọ́ kan wà bẹ́ẹ̀ yẹn. Ọwọ́ kan dẹ̀ wà ń bẹ̀. Gbogbo òfin tí wọ́n bá sọ lórí pẹpẹ ni wọ́n máa ń tẹ̀lé, ṣùgbọ́n wọn ò rí ìyípadà nínú ayé wọn. Ó pín sí méjì. Tó bá jẹ́ pé ibi tó wà yẹn, òun rí pé wọ́n ní ẹ lára, wàá mọ̀ tí wọ́n bá ní ẹ lára. Wàá mọ̀ tó bá ń fojú tí wọ́n dẹ̀ kí ẹ̀mí rẹ papọ̀ sí ojú kan láti wo ibi tó ń ṣe yẹn. Ó ṣẹlẹ̀ sí èmi náà ọmọ Ọlọ́run. Tó pé ilé ìjọsìn wọ́n á máa sọ pé ọjọ́ tó bá gbóyìnbó wá kó wá wàásù, wọ́n á máa fi mí rẹ́rìn pé kò gbọ́ ohun tó ń sọ yẹn o. Ṣùgbọ́n mo ṣe bí mo kọ tí kún. Tó bá tún jókòó, wọ́n á tún máa òbílẹ̀ bóyá báàgì tó gbé sẹ́gbẹ̀ẹ́ ló ń wò bí o fẹ́ kọwọ́ sínú báàgì wọn. Ẹ mọ̀ pé ogun kan máa ń léyàn. Ogun inú ilé tó bá lé ẹ, ogun ti ta á tún gbà. Wọ́n máa ní ẹ lára. Àfìgbà tẹ́mi fún ara mi wò pé ìjẹ́ mò ń dàgbà
nínú ọ̀rọ̀ Ọlọ́run ló fi bọ́ mi láti kékeré. At my tender age ni Reverend Father mi ti gbé ìwé Dávidi fún mi tí mo kà tán láàrin ọjọ́ kan àbọ̀. Tí ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ tí mo máa ń ka Bíbélì kò sí kan tí mo mọ̀. At my tender age ni Reverend Father mi, late Reverend Father mi ti rí arọ lójú títì ló sọ pé tóun bá dẹ̀ bọ́lẹ̀ kóun sọkọ arọ ẹ̀ kó dìde tó bá rìn ojú àti òun ní àdúgbò tọ́wọ́ ènìyàn lórí títì. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ dé kí n mú nǹkan kan yẹn dání nígbà tó tó àkókò. Ó dẹ́ kí ojú mi rí pé ihun tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn, late Reverend Father mi ńlá kí ihun tó ń pè ní ìgbàgbọ́, faith. Jésù sọ fún wa pé ó sọ fún ọmọ ẹni ẹ̀yìn pé nínú Mark 11:22 ó ní have faith, ní ìgbàgbọ́. Ó tún repeat nínú Matthew 17:20 tẹ́ ẹ̀ bá lè ní ìgbàgbọ́ bíi wóró mustard seed, ẹ̀yin ò sọ pé gbòǹgbògi yìí kó ṣí nídìí kó bọ́ síbí yìí. Ó repeat ẹ̀ nínú Luke 17:6 tí ìwọ bá lè ní ìgbàgbọ́ bíi wóró mustard seed wá sọ fún igi yìí kó ṣí nípò kó bọ́ síbí yìí. Ó wá mú gbẹ̀rùn tí èmi fúnra mi mo jára mi gbà pé ilé ìjọsìn yìí kò ń ṣe ilé ìjọsìn tí mo ti lè dàgbà nínú ẹ̀mí, tí mo fi wá sátọ̀ Ọlọ́run David Ọláníyì Oyèdépò lọ. Ọmọ Ọlọ́run, online service lásán ni mo fi gba èmi sí Ọlọ́run. Mo sọ bí kò síbi tí Ọlọ́run ò sí. Nígbà tí mo ké pe Ọlọ́run tí mo sá lọ bá, tí mo kọ́kọ́ lọ nú àwẹ̀ 27 days kí tó lọ ní àwẹ̀ 27 mo ti kọ́kọ́ lọ 3 days, mo lọ 7 days, 27 days mo lọ. Nínú 3 days mo ti kọ́kọ́ rí pé nǹkan jáde láti inú ìwàásù tí mò ń wò bàbá mi ní Olúwa Bishop Ọláníyì Oyèdépò. Ó jáde, ó bẹ́ sí mi lára. Mo bẹ̀rẹ̀ sí máa gbọ̀n, mo bẹ̀rẹ̀ sí máa fìdí fọ̀. Lẹ́yìn yẹn mo lọ ní àwẹ̀ 27 days, mo rí pé àwọ̀ yẹn ó gùn gan fún dídí ọ̀sẹ̀ kan. Mo fi ń rí ìran tí mo dẹ̀ ń pe pásítọ̀ mi alàgbà tí mo mọ̀ tí mò ń sọ fún. Ṣùgbọ́n nǹkan míì ni wọ́n rò bó ń ṣe mí. Ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, má dẹ̀ kí n sọ jù lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n èmi mọ ohun tó ń ṣe mí. Ohun tí mò ń rí ó ju ohun tí àgbàlagbà ń rí lọ. Tí àgbàlagbà ṣe dàgbà tó kò rí ohun tí mò ń rí ní ojú wọn kí má ti dìjú ni nínú àwẹ̀ 27 days yẹn. Ibẹ̀ ni mo ti rí pé ọ̀run tàn nínú aginjù. Mo ti rìn. Mo rìn, mo pàdé àwọn bàbá àti ìyá kan fún mi ní ọṣẹ àti kànkàn. Wọ́n ní kí n fi wẹ̀ lóru níta gbangba lágo kan òru. Ìran lélẹ́yìí o, kò ń ṣe mò ń sọ ìran ni mò ń sọ nínú àwẹ̀ tí mo wà yìí. Mo wá ń sọ fún ọ lójú oorun yẹn nígbà tí bá mú kọ̀ọ̀kan àtọṣẹ tẹ fún mi tí náà ń wẹ̀ níta lágo kan òru. Ẹni ń gbọ́dọ̀ lajú. Tí ọṣẹ bá kọ́ sí mi lójú tí n fẹ́ wá tí fẹ́ bomi, báwo mo ṣe máa ṣe? Mo gbé kọ̀ọ̀kan wọn àti ọṣẹ wọn fún mi ní mò ń ṣe ẹgbà. Bíbélì lélẹ́yìí Ọlọ́run mo fi ṣe ìjẹ́rìí tí mò ń sọ yìí. Mo ní mò ń ṣe. Mo tún tẹ̀síwájú nínú ìran yẹn nínú aginjù ńlá ni mo rí iná tó wá láti òde ọ̀run. Nínú aginjù láti gígé aginjù ni ó tàn. Ó dẹ̀ parúkọ orúkọ mi. Ọmọ mi, ó ní gbà tí o bá lè gbà. Mo ní ọwọ́ sókè, mo bẹ̀rẹ̀ sí máa fò, mo ń gbàdúrà nínú ìran yẹn. Iná funfun ni ó mọ́lẹ̀ gbogbo òkùnkùn tó wà nínú igbó yẹn. Ìmọ́lẹ̀ látòde ọ̀run wá ni, funfun bíi fluorescent ni. Ó mọ́lẹ̀ mahaka, ilé ìtakú, ilé mákàtàkì, ilé káàkà. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ ní ọjọ́ yẹn tí mò ń sọ yìí. Ó dẹ̀ na
ìwé funfun mẹ́ta fún mi ó ní gbà ọmọ òun mo gbà á ọwọ́ mi dẹ̀ bẹ̀rẹ̀ sí máa gbọ̀n mo jí sílé ayé ọwọ́ mi ń gbọ̀n báyìí tí mo jí sílé ayé ọwọ́ mi ń gbọ̀n mo fi ọpẹ́ àtìyìn fún ògo fọ́lọ́kọ Ọlọ́run ọmọ Ọlọ́run in the valley of decision mo ń sọ lórí àpáta tí wọ́n ti ń sọ̀rọ̀ pàtàkì ní òru wọn ṣeré bẹ́ẹ̀ yẹrẹ ẹ wò tó bá wà ní agbègbè torí pé ò ní tẹ̀síwájú nínú ọ̀rẹ́ nínú prayer warrior nínú ìjọ tó ń lọ ó dẹ̀ ń ṣe ohun tó ní kó ṣe ó dẹ̀ ní ìtẹ̀síwájú ó dàgbà nínú ẹ̀mí nínú gbígbàdúrà nínú gbígbà àwẹ̀ ó dàgbà rárá ọmọ ibẹ̀ yẹn ò ń ṣe ibi tó yẹ kó wà. That is not a place for you. Move. Move. Deuteronomy 2:3. Turn northward. Move. Continue the journey until tó máa rí ibi tí adẹ́dàá ṣẹ̀dá rẹ̀ sọ pé ibi ni kò gúnlẹ̀ sí láàárín oṣù 6. O ní láti rí ìyanu Ọlọ́run nílé ìjọsìn tó bá ń lọ tí ó bá jẹ́ pé wọ́n sin Ọlọ́run lótìtọ́ àti lódodo tí wọn náà dẹ̀ ṣe ohun tó ní kó ṣe akọ́fún ní token starter láti mọ̀ pé o ti dé ibi tó ní kó dé. Turn northward. You have waited too long on this mountain. Turn northward. Deuteronomy 2:3. ọmọ Ọlọ́run kí ni mò ń sọ ní orí àpáta tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ pàtàkì in the valley of decision where a meeting has been held to discuss an important issue. Òru ló ń ṣèkà ẹni tó bá dán wò lọ́sàn-án wọ́n á fi mú ẹ̀fọn fèrè wọ́n á fi mú ẹ̀dán rìn. Òru ló ń gbàdúrà gidi ẹni tó bá fẹ́ mú àyànmọ́ṣẹ́. Joel 3 chapter 14 ẹgbẹ́ ohun tó sọ in the valley of decision. Ọlọ́run sọ pé wọ́n á dìde ẹ má jẹ́ kí n máa kà kí n má gbà lákòókò. Ọlọ́run sọ pé wọ́n á dìde ohun àtòṣùpá wọ́n á dúró. Òun ni pé in the valley of decision tó bá ké pe Ẹlẹ́dàá rẹ̀ Ọlọ́run á sọ̀kalẹ̀ á jẹ́wọ́ agbára nínú ayé rẹ̀. 2 Corinthians 7:14 sọ pé if my people that are called by my name will humble themselves and gather themselves and have a meeting together and join their own mind together and reason together and call my name, I will answer them. Exodus 3:8 ọmọ Ísírẹ́lì kóra wọn jọ ni wọ́n ronú pé inú wàhálà tó wà ètò pọ̀ jù gbogbo wọn pa ọkọ̀ pọ̀ sọ́jọ́ Ọlọ́run dẹ̀ dá wọn lóhùn in the valley of decision. Wọ́n ṣeré bẹ́ẹ̀ ọmọ Ọlọ́run. Ogunlé ayé rẹ ogunlé ayé mi kò gbọ́ grammar. It is not amount of grammar we blow on the people. It is not amount of grammar we utter that can drive in this thing out. Ẹ̀mí òkùnkùn ò ń gbọ́ grammar tó ń blow tọ́kílẹ̀ ti èdè tí wọ́n ń sọ ní ìlú tí wọ́n fi bí ẹ ní agboolé yín òṣàlé yín ò gbọ́. Ọmọ Ọlọ́run ẹ jẹ́ tún sọ àṣírí tí mo sọ fún mi ọ̀rẹ́ mi tí mo sọ pé alábàárà méjì máa ń wà tó pígbà tó tó tí Ọlọ́run fẹ́ gbà ẹ̀mí lọ́wọ́ ẹ̀ ló tó ránṣẹ́ fún mi. Ọmọ Ọlọ́run nígbà tí wọ́n lọ sí ilé ẹ̀ tó kú tán tí wọ́n lọ kó ẹrù jáde ńbẹ̀ ẹ mọ ohun tí wọ́n ń pè ní black bean bag báàgì ńlá tó fi ń dalẹ̀ sí tọwọ́ lọ́mà máa ń lò ni wọ́n fi kó oògùn àti ọ̀fọ̀. Ọmọ Ọlọ́run tíra ọ̀gbẹ́yìn o ogun mo sọ yẹn o mo ní alábala mẹ́ta ó ní wòlíì
àáfàá ni òun fún ara rẹ̀. Ó tún wá ní oníṣègùn tó ń ṣègùn fún, ó ní wòlíì o, ọmọ Ọlọ́run. Odidi travel bag kan ni ọṣẹ wà nínú gbá ńlá. Odidi travel bag míì ni igbá tún wà. Ọmọ Ọlọ́run. Odidi kọ́bọ́ọ̀dù kan ni ó tún fi gbé igbá sí, tí gbogbo orun ẹyẹ ó wà ń bẹ̀. Ìwé ọ̀fọ̀ ọ̀tọ̀. Ìwé tí ọkọ ẹran ara ènìyàn sí, tí wọ́n fi ṣe iṣẹ́ tó máa fi kà nǹkan tó máa fi ṣiṣẹ́ tó fẹ́ ṣe ọ̀tọ̀. Ọmọ Ọlọ́run, mo fi ẹ̀jẹ̀ Jésù bò mí. Ìwé mímọ́ sọ fún wa nínú Exodus 22:8, suffer no witch to live. I am a child of light. That should be John 8:35. I am the light of the world. Ọmọ Ọlọ́run. Nígbà tó tí ẹlẹ́mìí máa béèrè ẹ̀mí rẹ̀, ni ó sọ fún wọn pé kó ránṣẹ́ sí mi, kí ni mo ní kí bóun wá. Ìrìnà yìí pọ̀ ju, ọmọ Ọlọ́run. Gbogbo ohun tí ó gbójúlé kò gbà á là o. Ó lajú kan lẹ̀, ó lajú kan, ó dì kan ni ó fi jáde ní ayé. Ó lajú ẹyọ kan, ó dì kan ni ó fi jáde nínú ayé. Gbogbo agbára tó níyẹn ò lè gba ẹ̀mí padà. Ẹ̀mí yẹn jáde kúrò ní ara rẹ̀. Mo ń sọ fún wọn pé kó má jẹ́ pé ohun tí mò ń rò ni mò ń rò. Ẹ wá lọlé kó tó dé ọ̀nà ni ọlọ́pàá ti pè é pé ó ti jáde nílé ayé. Agbára lásán, agbára tí kò lè gbani. Kí ni a wá gbé ọkàn wa sínú ènìyàn lásán tó jẹ́ pé kí ni òun náà ní Ọlọ́run ọba tó dá sílẹ̀ ayé. Tá bá lọ síwájú, tá lọ sẹ́yìn, tá wò sọ́tọ̀, Deuteronomy 2:3 sọ pé turn northward. Yẹ Ọlọ́run mi wò tó ń jẹ́ Jésù Kristi, olùgbàlà aráyé, ọba tí wọ́n jọ̀wọ́ gbogbo ilé ayé yìí fún, John 3:35. Ọba tó pé ìkáwọ́ rẹ̀ ló wà, agbára láti àtọwọ́wọ́ rẹ̀ ló wà, Psalm 62:11. Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run. Ìwé mímọ́ ń sọ fún èmi àti rẹ nínú Romans 10:13. Whosoever call the name of God shall be saved. Ẹni tó bá pe orúkọ Ọlọ́run, tó bá pè á rí ìgbàlà. Ó tún repeat ẹ̀ nínú 1 Corinthians 1:2. Kò sí tó lè jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó ní àkókò tí ẹlẹ́mìí fẹ́ mú ẹ̀mí rẹ̀ lọ. Tó bá ronúpìwàdà, tó pe orúkọ Ọlọ́run, tó gbójú rẹ̀ sókè bí Psalm 121 ṣe sọ, ibo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti Ọlọ́run Olódùmarè tó dá ayé àtọ̀run wá. Tó bá ké pé Ọlọ́run wa kò ń ṣe àjàgà rẹ̀ rọrùn, á dárí gbà ṣe dédé rẹ̀ díẹ̀, á dẹ̀ gbà ẹ́ là. Ọ̀fẹ́ ní ìgbàlà, kò sí owó. Gbogbo àwọn tó ń pè yẹn, wọ́n ń gbowó ní ọwọ́ rẹ̀ ní oṣooṣù tí wọ́n fi bá ń ṣe nǹkan tó fi ránṣẹ́ sí, àti wòlíì àti àbáláyé. Òun fún ara rẹ̀ àáfàá tó múnádóko ni o. Àáfàá tó múnádóko ni o. Tó mọ ọwọ́ yí padà, tó mọ nǹkan ṣe. Ṣùgbọ́n kò lè yí ẹlẹ́mìí tó fẹ́ béèrè ẹ̀mí rẹ̀, kò lè yí padà pé irọ́ àsìkò títò òun yẹ, ó lè gbà lọ́wọ́ òun. Ẹlẹ́mìí gbà ẹ̀mí rẹ̀ túkẹ́ ló gbà á.
ó lajú kó pàkàndé ẹ̀mí jáde lára rẹ̀. Ó fi gbogbo ohun tí ó fi gbogbo ọjọ́ ayé tó fi ń kójọ fílẹ̀. Ìwé Oníwàásù sọ pé vanity upon vanity, asán lórí asán, òfo lórí òfo. Ẹni tó bá lè fi ìwé Ecclesiastes, Job and Proverbs ṣe pílà ilé ayé rẹ̀, òpómúléró, òpólé ayé rẹ̀, mo sọ pé ilé ayé yìí máa jẹ́ nothing sí ni, kò ní mú ilé ayé le kókókókókó. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká ronú pìwàdà. Mo lè má blow grammar, ẹ̀mí èṣù lé ayé rẹ kò gbọ́ grammar sójú. Kò sí ẹ̀mí èkùnkùn tó gbọ́ grammar ọ̀dálẹ̀ ilé ayé ẹ. No evil spirit understand the grammar we are blowing, unless only the authority word ìṣòro ilé ayé tèmi àti rẹ gbọ́. Ẹni tí ò bá ní àwíbẹ̀ jẹ́bẹ̀ ọ̀rọ̀ yẹn kò lè lẹ́mí òkùnkùn yẹn jáde. Until you have the authority language before the problem facing your family, facing your destiny can obey you, no amount of Cambridge or Oxford or Harvard grammar you can blow. Peter and Paul, we know, who are you? I'm alone. In the valley of decision, nothing but language authority yẹn wọ́n ṣeré bẹ́ẹ̀. Ààwẹ̀ àtàdúrà ní Matthew 17:21. Ààwẹ̀ àtàdúrà ní in the valley of decision ló fi ń ṣe. You and I cannot spread effectively if we are not stretch ourselves in prayer and fasting, praying at the midnight, sleeping for 2 hours. We cannot spread effectively. We cannot fulfill destiny. You're never changing this. That's what we're speaking. Your prayer of today will speak for you tomorrow. There are angels in heaven holding via the prayer of the saint. At the time of their need, they will release it for you. If you are facing challenge in your marriage, pray. If your business is not moving forward, pray. If your child is wayward, pray. Prayer don't need proof. Prayer need practice. Isaiah 45:11 says, command ye me. The Bible tells us, I have given you power to tread upon scorpions and serpents. Luke 10:19. I have given you key of heaven and earth. Matthew 16. In Matthew 18:18. I have given you my authority of my name. Matthew 16. But in the valley of decision, ni wọ́n ti ń sọ, lọ ti ń lò. Ó ti fún wa ní kọ́kọ́ rẹ̀ nínú ìwé yìí, Joshua 1:8. Ẹ̀gbọ́n kan tí Joshua sọ ni nínú Joshua 6:26. Ó ní ẹnikẹ́ni tó bá tún fẹ́ kọ́ odi Jericho yìí á fi àkọ́bí ọmọ rẹ̀ sọ. Ó make ẹlẹ́ni tó bá dẹ̀ try àkọ́bí ẹni ó máa fi yọ nítorí kí ni in the valley of decision ó ti gbàgbára gbogbo ohun tó bá sọ àṣẹ́gun ni nítorí kí ni wọ́n ti fún ní kọ́kọ́rọ́ ilé ayé àtọ̀run. Ó ti bọ́ rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ìyè yìí tí kò lè parọ́ yìí.
In the valley of decision ni Ọlọ́run ti dá ayé àtọ̀run inú Genesis 1 ẹ lọ ka Genesis 1:1-5 nígbà tó Ọlọ́run dá ayé ilé ayé rí rúdurùdu ni Ọlọ́run jókòó fún ara rẹ̀ ni ló bẹ̀rẹ̀ sí máa pẹ́ ẹgbọ́n náà júlùú ní ayé dẹ̀ tí ẹ̀mí ọ̀run rábàbà lé orí omi ló fi sọ pé kí ìmọ́lẹ̀ wà kí ìmọ́lẹ̀ dẹ̀ jọba nínú òkùnkùn bẹ́ẹ̀ dẹ̀ ni ìmọ́lẹ̀ dẹ̀ wà hímà akata kehile tule maka teke leka tule maka lehe kata katuleba ile maka ile kukele kata ile kehe kaka. The earth is the Lord, and the fullness thereof, the world, and they that dwell therein. For he hath founded it upon the sea, and established it upon the flood. Who shall ascend into the hill of the Lord? Or who shall stand in his holy place? It a clean hand, and a pure heart, who hath not lifted up his soul unto vanity, nor sworn deceitfully. He shall receive the blessing from the Lord, the righteousness from the God of his salvation. This is the generation of them that fear him, that seek the face of Jacob. Lift up your head, O ye gates, and be ye lifted up, ye everlasting doors. And the King of glory shall come in. Who is the King of glory? The Lord strong and mighty, the Lord mighty in battle. Lift up your head, O ye gates, even lift them up, ye everlasting doors. And the King of glory shall come in. Who is the King of glory? The Lord of hosts is the King of glory. Ẹ gbé orí yín sókè yín lẹ̀kùn, kí a sì gbé yín sókè yín lẹ̀kùn ní ayérayé, kí ọba ògo kó wọnú ilé yìí wá. Tánú ọba ògo yìí, ọba tó lágbára láyé àtọ̀run, ọba tó lè pa tí ó lè jí. Ẹ gbé orí yín sókè yín lẹ̀kùn, kí a sì gbé yín sókè yín lẹ̀kùn ayé, kí ọba ògo kó wọnú ilé yìí. Ta lọ́ba ògo yìí? Ọlọ́run tó lágbára gidi gan ni. In the valley of decision ni wọ́n ti ń lò ó. Wọ́n sọ lásán, wọ́n sọ pẹ̀lú lásán. Tí o bá fẹ́ dẹ́kẹ́ kó pé kó dẹ lóhùn kó rí tí àwọn àgbààgbà ṣe pé ní ọjọ́ kìíní àná tí David Ọláníyàn ṣe pé tí àjọ ọ̀tá sá fún o ní láti lọ. In the valley of decision you need to stretch yourself before you can spread effectively. You need energy. You need to be prayerful, a fervent prayer. Prayer don't need proof. Prayer need practice. Ọmọ Ọlọ́run, mo ní gbà wá lé àkókò. Mo ní gbà wá lákòókò. Ọmọ Ọlọ́run, awake from your slumber. Kúrò nínú agbo ọ̀rẹ́ ilé ìjọsìn prayer warrior tó wà tó bá rí pé kò sì change ibẹ̀. Away from your slumber. A little slumber, a little folding of hand. Proverbs 6:10-12, Proverbs 24:33. Ṣe ìfẹ́ tọ́lọ́run sọ fún ẹ, ohun tọ́lọ́run kò ṣe, òun kò ṣe. Wá wo ibi tí agbára Ọlọ́run ti máa sọ̀kalẹ̀ wá. Ohun tó sọ nínú Isaiah 55:11. Psalm 89:34. Ezekiel pè é nínú Isaiah 33 ẹ lọ rí bẹ́ẹ̀. Olúwa, mo sìn ẹ́ in the valley of decision. Mo ké pè ẹ́, mo ṣe ohun tí mo rà tó wá yẹ kí n kú báyìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run rán prophet Isaiah láti lọ sọ fún Ezekiel pé àsìkò títòun tó hà dé 15 years kún ní ọmọdún tó yẹ kó kú ní ayé. Ó ti fún ní ọmọdún tó máa lò láyé tó máa kú o. Ọlọ́run tó hà di 15 years mọ́ nípa kíni? Nípa continuity tí ó ṣe sìn Ọlọ́run. Kò dákẹ́, ó tún continue láti máa sìn Ọlọ́run lọ ni o. Ẹ gbọ́ o. Bí nǹkan tí ẹ̀mí mọ́ kọ́ mi lánàá tí mo sọ. Tó bá tan candle, tó bá fẹ́ jó tán tó bá tó tàn mí, wà bọ́ sínú òkùnkùn padà ni o. Tó bá tan láńtà, tépo bá tán, tí òwú bá tó tán, tó bá ro epo míì sí ni o. Ìnáwó méjì ló máa ṣe o. Pàkọ́ ra òwú kò tó wá ra epo òyìnbó. Tó bá dẹ̀ nínú NEPA tó bá sanwó wọn á jáná. Tó bá tó wá múná lọ, òun ni pé tí ogun ńlá tó wá tún dé,
tó bá ní generator tó gbàdúrà lẹ́sẹ̀gbẹ́ kan òtútù lè tan generator pàápàá tó wà tó wá repo sí kò tún lè ṣiṣẹ́ o generator pàápàá tó bá tó wá ṣe standard kò lè ṣiṣẹ́ 24 hours tó plus 48 hours o continuity nínú iṣẹ́ Ọlọ́run bá ní o. David pa Goliath o ẹlòmíràn sọ pé tó bá ké David mọ̀ ni kò ní lọ pa Goliath nígbà tó pa Goliath tán nígbà ló ṣe wàá bẹ̀rẹ̀ ìṣòro tí òróró Ọlọ́run ti dà lé lórí tán tó pa Goliath nígbà yẹn ló ṣe wàá bẹ̀rẹ̀ ìṣòro ilé ayé rẹ̀ tó lo ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú igbó tí Sọ́ọ̀lù ń wá láti pa o ṣùgbọ́n ó padà débẹ̀ náà ni. Ọlọ́run tí a ń sìn Ọlọ́run tó lágbára gidi gan ni o kò ṣeré in the valley of decision o kò sí pé mo ti gbàdúrà lánàá mo ti gbàrẹ̀ lánàá mo ní láti gbà mọ́ o kò ṣeré ń bẹ̀ kò ṣeré in the valley of decision kò ṣeré ń bẹ̀ o ó continuity nínú iṣẹ́ ìgbàlà. 1 Thessalonians 5:17 sọ pé ó ní continue without ceasing in prayer continuity. Tó bá wà service òun láti máa continue tó bá fẹ́ máa jẹ́ kó máa fún ẹni promotion a rapid promotion continuity ni o till the kingdom come. Ọmọ Ọlọ́run ẹ dín wá sí ìdákẹ́ wákàtí ọ̀wọ̀ yìí mo lérò pé ọ̀rọ̀ tí mo sọ ní èmi yìí in the valley of decision ní 18/4/2021 awọ yìí létí ní orúkọ bàbá ní orúkọ ọmọ ní orúkọ ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì àmín ní orúkọ Ọlọ́run Abraham Isaac and Jacob ní orúkọ Ọlọ́run bàbá Adégbòye Adéjàre Bishop David Ọláníyì Oyèdépò Bishop David Abíóyè in the name of Jesus Christ amen ní orúkọ Ọlọ́run tèmi ń pè tó dẹ̀ ń dá mi lóhùn ní orúkọ Jésù Kristi Násárẹ́tì àmín ní orúkọ Jésù àlàáfíà tún máa pàdé ẹ má gbọ́ pé mo gbà yín lákòókò ohun tí mo fún kínní ó pọ̀ ó dẹ̀ kọjá lọ àlàáfíà fún yín ẹ bá mi share láti jẹ́ kí ẹni tó ti mọ Olúwa tó gbàlà kó lè gbà pé kò sí agbára kankan níbì kankan bí òun ṣe bàbá tó dá ayé àtọ̀run ni agbára wà lọ́wọ́ rẹ̀ Psalm 62:11 òun nìkan ṣo ni wọ́n jọ gbogbo agbára láyé yìí fún. John 3:35 in the valley of decision ní orí àpáta tí wọ́n ti ń ṣe ìpinnu ẹnikẹ́ni èèyàn bí èṣù ẹni bí tí ó bá forí sọ orí ẹ̀ máa túká ni tí àpáta ẹ bá wá wó lù lérí tó képe ọlẹ́dàá rẹ̀ tó dá lóhùn ó máa rún jégéjégé ni John 21:44 whosoever come against this stone shall be broken to pieces or whomsoever it shall befall shall be grounded to powder John 21:44 ló sọ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ nawọ́ òkùnkùn agbára sí mi sí ìdílé mi sí ìwọ tó ń gbọ́ ohùn mi tó ń tẹ̀lé ìlànà Ọlọ́run tó ń ṣe ìfẹ́ Ọlọ́run tó ṣetán láti bá Jésù jẹun láti bá rìn láti bá jóúnjẹ ara rẹ̀ ẹran rẹ̀ láti bá mu ẹ̀jẹ̀ rẹ̀ láti bá múlẹ̀ pẹ̀lú ẹ̀ pé ó tún sin Ọlọ́run míì bí òun ṣe orúkọ Jésù Kristi Násárẹ́tì pé ó tún gbé ọkàn rẹ̀ sí orí asán bí òun ṣe orúkọ aṣẹ̀dá dẹ́dà mọ̀dá rẹ̀ ni mo sọ pé òun àti àkọ́bí ìyá rẹ̀ àkọ́bí ìdílé wọn àti àkọ́bí gbogbo wọn ni wọ́n máa fi di ní orúkọ Jésù Kristi tí Joshua 26 sọ ẹnikẹ́ni tó bá fẹ́ sọ pé ó tún fẹ́ kọ́ odi Jẹ́ríkò yìí kó fi dé ọ̀nà rẹ̀ kó fi dé ọ̀nà mi ní orúkọ Jésù Kristi á fi àkọ́bí ọmọ rẹ̀ àkọ́bí gbogbo ìdílé rẹ̀ àkọ́bí ìyá àti bàbá rẹ̀ ni wọ́n máa fi di ní orúkọ Jésù Kristi Násárẹ́tì àmín ní orúkọ Jésù ìlímàkà ìlẹ́kò ìlímàtà ìlẹ́kò ìlímàtà ìlẹ́kò ìlímàtà ilé makate ilé kaku ilé matakata ilé mahaka ilé tule maha ilé mahakata ilé makule katakata kehili matakakahu ilé matakule mataka ilé katule matahaha ilé maokule katakata kahule bahata ilé tukule mahatakata keketa haka in the name of Jesus Christ amen. Àlàáfíà fún yín àtúpàdé ní orúkọ Jésù Kristi Násárẹ́tì